ẹ jọ̀ọ́ mo fẹ́ ṣe program lọ́wọ́ ẹ padà pè mí ẹ jọ̀ọ́ ẹ má bínú. In the next 1 hour, please. Paired. Títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àbàtìjìyà àdópin ìyá o àti sunsun àti kan ògiri ó má ti kẹ́yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni. Ilé òní gbóná kárẹ́nu omi mọ́lé ayé òní gbòòrò kàdọ́ nípa ọ̀run o. Láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún àkọjá òkun wájúmọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ tún lọlé o. Láyé kan bá ó mà ní láyé kan bá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó ti gbẹ̀yìn kan lọ́tẹ̀ ìmọ̀ o. Yé ẹ̀dìdé bí ológun ẹ bá jàgbá sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun ẹni tó dé ó sàn ju ẹni tìrẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ó ní dídúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpà tó ní kan ní o bí ẹ bá sùn ẹ gbé ọjọ́ ayọ̀ tún lọlé o. Tí a bá kú tí a bá jí a ó mẹ́ni rí fẹ́. Tí a bá kú tí a bá jí a ó mẹ́ni rí fẹ́ràn ẹni bá ṣàìsàn kò ní yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lékè lẹ́yìn àṣòótọ́. Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà. Bluetooth mode. Paired. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin ọmọ Odùduwà lótìtọ́ àti lódodo. Mo kí gbogbo yín níbikíbi tí ẹ ti ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé lónìí wípé a kú iṣẹ́ ìlú, a kú kó lè dáa, a kú kó má bàjẹ́.
mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wà pẹ̀lú mi. Stephen Emmanuel Ajaikẹ́mi Oyèbámijí Ajẹ́pẹ́láyé Adéṣọba Ìyábọ̀ Fèyíṣará Ògúntọ́lá Patience Babátúndé, mo kí yín o. Mo kí ẹnjìnìà Gbádébọ̀ Balógun, Isaac Ọláìdé Pópó Ọláṣẹ́gun Ọlárẹ̀wájú, Isaac Ọláìdé Ajaikẹ́mi Olúgbémiga Yínká Adédọ̀yìn Khadijat Muftau Ajaikẹ́mi Olúgbémiga Òjó Olúwaṣọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adé gbogbo yín pápátá àtàwọn tí ò tí ì join tọ́dẹ̀ sì máa join, mo kú kí gbogbo yín o wípé ẹ kú iṣẹ́ ìlú. Ẹ wá bá wa pín program, ẹ bá wa pín torí eléyìí tá fẹ́ sọ yìí ó gbóná ní yàjóyàjó ní fẹlifẹli. Olórí mo kí yín o, olórí dá ìpè padà o màmá, ìpè kó padà sórí olópè, ibi kó padà sórí oníbi. Mo kí gbogbo yín pé ẹ ṣeun mi o, ẹ kúlé o. Ọmọlúkà lèmi ń jẹ́lẹ̀ kọ́sẹ̀ yìí dẹ̀ ń wò mí for the first time. This is your Ọmọlúkà the great. Ọmọlúkà the great. Very funny. I am great indeed because I am a Yoruba. I am a great Yoruba person. Original ọmọ Yoruba. Promote money for boss. I wish, but ẹ̀yin tẹ́ ń wò wá, Ọmọlúkà, please promote money for boss. It is true, I need a boss, but I won't say anything. Tẹ́ bá wò pé ó yẹ ẹ send, ẹ jẹ́ ká arrange ká separate account. Ó ní àkáǹtì tá a ṣàṣe sílẹ̀ tá a fẹ́ fi ra drone tí aláfẹ́ rà. Mo ti ra drone yẹn, mo máa gbé wá ẹ̀ rí sìn, máa gbé wá ẹ̀ máa rí sìn. When I tell you to bring money, ní tí bá sọ wípé mo fẹ́ fi ṣe màá fi ṣe, I can guarantee you. Bí bá tiẹ̀ máa jẹ́ 10,000 20,000 nú ẹ̀, ìyẹn ò dá mi dúró kí n má ra tí mo fẹ́ rà wá fún. Máa make sure pé mo ṣe ní tẹ́ ẹ bá fẹ́. So tẹ́ bá fún mi lówó pé kí n fi ra bọ́ọ̀sì, ìdùnnú mi náà ni, kó lè mú kíṣẹ́ mi rọrùn náà ni. Màá dẹ̀ appreciate yín, but I don't want to be too forward. Tẹ́ ẹ bá fi pé ó yẹ kí n ní, ẹ jẹ́ kí n fàkáǹtì ilẹ̀ kẹ́dẹ̀ máa donate ẹ̀ síbẹ̀. Ẹni bá fún wa ní $100 $200 $500 gbogbo tá a fẹ́ tá à ń sọ yìí, with $5,000 I will get a bus. That is like 2.5 million or 3 million naira highest. I will get a mini bus, like if it is Sienna kékeré yẹn. Ó tó Ọmọlúwàbí kí là ń lé kiri. Sọ pé dandan ká ẹ gbé Ayas bus fún wa. Ọmọ bus is almost 6.5 million to 7 million naira. I am not looking for that. Tẹ́ bá dẹ̀ fún mi, tẹ́ bá fi pé kí n gbà kó burú náà, iṣẹ́ náà la fi ṣe ẹ́ dẹ̀ rí. So ìyẹn ẹ jẹ́ ká fi yẹn lẹ́yìn tó sọ̀rọ̀ bus. We are not here for that. Now mi ò wá pariwo fún yín pógun ti wọ̀lú, gbogbo yín lẹ mọ̀ pógun ti délùú. Lẹ́ẹ̀ni lákùrẹ́ olóyè mẹ́kùn yín, kì í ṣàkúrẹ́ nìkan ni wọ́n ń wọlé síbẹ̀ yẹn o, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń wọlé tipẹ́tipẹ́ bọ̀ báyìí. Eléyìí tán wá ń wọlé báyìí, wọ́n wá múra wá, wọ́n jẹ́ kó yé yín pé yes, adé afẹ́wájà, kò dẹ̀ sí tẹ́ ẹ fẹ́ ṣe, wọ́n dẹ̀ ń ṣe hàn yín. Ní the most popular road in Akure today, the most popular road in the whole state. We are talking of most popular road in the state capital. We are talking of the most popular road in the whole state. Ọba Adéṣídà road, ibẹ̀ náà ti mú àwọn Fúlàní kan lé ní o. Àwọn kan sá lọ nú wọn o. Tibọ́ntibọ́n ní ìgboro Àkúrẹ́ léni. Kí n tó débẹ̀ wọ́n ti palẹ̀ wọn mọ́, wọ́n ti lọ. Ṣé rí tá bá sọ ẹ lọ Ọmọlúkà gbẹnu ẹ lọ, irọ́ lòun pa, wọ́n ti wọlé. Ma guarantee any moment from now wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọ ilé sílé. Mo dẹ̀ fẹ́ fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin landlord association, ó kàn yín. Ẹ̀yin tó jẹ́ pé landlord association tẹ́ ń ṣe òṣèlú lẹ fi ti yín ṣe, kẹ́ ẹ fi máa sọ fáwọn olóṣèlú ẹ máa bọ̀, ẹ wá sí àdúgbò tiwa. Ìyìn tẹ́yìn fi ti yín ṣe nìyẹn, ó kù sọ́wọ́ yín sìn yín o. Tó bá bẹ̀rẹ̀ sí ní wọlé tọ̀ yín tán àtàkì yín nínú ilé, kò sólóṣèlú táwa gbà yín o. Ẹ̀yin landlord association, ẹ di ṣòkòtò yín, ẹ múra gírí. Gbogbo nǹkan tó yẹ ká ẹ ṣe. Tó bá need ẹ̀yin landlord association, I'm talking of landlord association in Ondo state in particular, àti gbogbo àwọn dá Yorùbá state. Ẹ kóra yín, ẹ jẹ́ ṣèpàdé yín, kẹ́ má ṣèpàdé ìyá Sẹ́límọ́ dá owó, ìyá Tàfáyà mówó wá, bàbá Tàmẹ̀dù owó tiẹ̀ dà. Ẹ má ṣèpàdé yẹn mọ́. Ẹ̀mí tó wà láyé ló ń gbowó, ló ń dá owó. Tí Fúlàní bá wọlé tọ̀ yín sádùúgbò yín, tẹ́yìn ò dẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ múra wọn sílẹ̀, wọ́n guarantee yín wípé wọ́n á pa last card sí yín lára. Tí wọ́n bá fi wọlé, ẹ mọ̀ wọ́n ìjà òru náà máa ń jà, hit and run náà fi tí wọ́n ń ṣe. Tí wọ́n bá ti attack yín, wọ́n á sá lọ.
kò síbi tẹ́ fẹ́ wá wọn lọ wọ́n ti wọlé mo ní nígboro Àkúrẹ́ lẹ́ni ẹ lọ confam ká sọ fún yín pé rọ́ ni nígboro Àkúrẹ́ lẹ́ni eléyìí wọ́n mú àwọn kan láàrin ìgboro tìbọntìbọn kan lòdù wọn wá bọ́ndẹ̀ ṣe ń lòdù wọn nìyẹn information dọ́ wa pé ń ṣe ní ṣáṣákún àìní kámẹ́rà tí mo lè lò ló fà á if not màá ti lo àwọn secret camera tó ń lò mi ò ní tí màá ti lọ bẹ̀ màá ti di màá rin inú ọjà ọ̀hún nígbà tí mo fẹ́ lọ ra nǹkan ẹ máa fídíò ẹ máa wò live kẹ́ ẹ wo bíbẹ̀ ṣe rí kẹ́ ẹ wo àwọn Fúlàní tí wọ́n lòdù wá tán wà ní ṣáṣá yẹn kẹ̀tí a máa sọ ti wà ó kù sọ́wọ́ ti yín bówù ẹ gbọ́ bówù ẹ má gbọ́ but advice tèmi mú wá fún ẹ̀yin landlord association pátápátá mi ò sọ pé àdúgbò báyìí gbogbo ẹ̀yin landlord association ọ̀rọ̀ yìí kàn yín any moment from now wọ́n á máa wọlé tọ̀ yín láàrin ọ̀sẹ̀ kan ṣe mọ iye ìlú tí wọ́n attack nílẹ̀ Yorùbá ṣe mọ̀ tẹ̀sán náà sì fi ń ṣe o wọn ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ mo sọ fún yín nígbà kan mo ní Fúlàní tó ń gun ọ̀kadà kiri they has a mission tẹ́ bá gbọ́kadà wọn tẹ́ bá sọ fún wọn pé mò ń lọ sí Ládìgbòlú wọn ò mọ ibi tó ń jẹ́ Ládìgbòlú òun á ní kẹ́ jòkó wọn á gbé ẹ wọn á máa sọ fún ẹ pé ṣé o mọ bẹ́ẹ̀ wàá dẹ̀ ìwọ́dẹ̀ ní with your ignorance àìka nǹkan sí ẹ wàá jókòó sórí ọ̀kadà wọn wàá lead wọn wọ Ládìgbòlú wọn á wọ inú àdúgbò yẹn wọn á mọ bá àdúgbò yẹn ṣe rí wọn ti nóòtì ẹ nìyẹn this place náà ń pè ní Ládìgbòlú kò sí nooks and cranny ní gbogbo ilẹ̀ Yorùbá tí àwọn Haúsá àti Fúlàní tí wọn ò mọ̀ pátápátá. It's less for you. Ẹ jẹ́ kí n máa rí kọ́mẹ́ǹtì yín ẹ má kàn jẹ́ kí kọ́mẹ́ǹtì yẹn dúró your comment ó máa mú orí mi ń wú ni bó tiẹ̀ jẹ́ pẹ̀lẹ́ sà ọ ẹ kúṣẹ́ sà ẹ má tiẹ̀ fi sà sí mi tí tó sà ẹ kàn sọ pé orí ẹ pé Kezi Salau rárẹ̀ náà nìyẹn. aṣọ wọn gbọ́ kadà èmi ìbá ti dé wọn ò mọ̀ ń gùn èmi àgùn fúrúfúrú àrẹ bọ́ọ̀lù lẹ̀ gbọ́ra àbójú àbómọ́dà a tún dìde a fi àìsàn sí a tún kí machine yẹn mọ́lẹ̀ ó tún gùn lọ nìyẹn because ó ní mission tó fẹ́ wá ṣe ó lóye tó máa gbà tó ṣùgbọ́n parí pẹ̀lú pé wọ́n gbọ́kadà yẹn fún lọ́fẹ̀ẹ́ a tún gbowó gbogbo ẹ̀ lásán fún yín ṣùgbọ́n ẹni rọ́lẹ̀ ẹ̀ẹ́dẹ́dùn àrùn ẹni ṣe là wá sórí afẹ́fẹ́ wa ń pariwo oníkálukú ló níbi tọ́lọ́run yàn sí tó ti fẹ́ ṣiṣẹ́ tiẹ̀ ní tọ́lọ́run sọ fún èmi Ọlọ́run fi àṣírí wọ̀nyẹn hàn mí pẹ̀lú àwọn information tá à ń gbà á dẹ̀ ń sọ ṣùgbọ́n ẹni rọ́ ni ó ti délẹ̀ ó ti dójú ẹ̀ báyìí ó ti dójú ẹ̀ báyìí so mi ò ní tàn yín rárá àti rárá let me tell you the real fact bí nǹkan ṣe rí sìn bí nǹkan ṣe rí ẹ̀yin landlord association màá kọ́kọ́ gbà yín námọ̀ràn ẹ lọ ní agogo àjílù gbìnrín ẹ lọ ní wíṣù fèrè ẹ sọ fún gbogbo ilé kan ní tán bá ti gbọ́ gbọ̀ngàn níbì kan kẹ́ ẹ rọra gbé fèrè yìí sẹ́nu kẹ́ ẹ fún tán bá dẹ̀ ti fọ́n fèrè àtoyún inú àti àṣẹ ẹ̀bí tó wà nínú ilé kankan kí gbogbo yín jí sílẹ̀ kò sí bágbára wọn ṣe fẹ́ pọ̀ tó kán tó rí ilé mi 4-5 sun kán tó rí sun ó yẹ kẹ́yìn tó kù ládùúgbò yẹn ó yẹ kẹ́ jí kẹ́ overpower wọn. mo ń sọ tèmi o advice ni mo ń fún yín ẹ̀yin landlords association a ti sọ fáwọn youth pé kán dìde ọgbọ́ èkán mi yéé kàn mí níbẹ̀ mo ti ṣe tọlọ́hun ṣé Ọmọlúkà nìkan ni kó dìde ni ṣé òun nìkan ló fẹ́ jáde ni bọ̀ èmi ti sọ mo ti fún yín ní àmọ̀ràn tèmi wípé this is what I want to say ẹ̀yin landlord ẹ̀yin school mo sọ fún yín all the proprietors and proprietors of every private school ẹ lọ di àmùrè yín gírí ẹ fi kún ẹ lọ ṣe security camera dà sí gbogbo school yín security camera yẹn lè má ran solution ẹ lọ gba àwọn tó dájú àwọn ọmọ Yorùbá tẹ bá tún ní school nílẹ̀ Yorùbá tẹ lọ gba Fúlàní tàbá Haúsá kó wá máa ṣe gate man yín ayé yín ti ta ẹ̀yin fúnra yín lẹ kọ̀wé pé ikú o fáwọn ọmọ yín o ẹ lọ gba Yorùbá tó dára ẹ lójú bí OPC tàbí Àgbẹ̀kọ̀yà tàbí YPC tó dájú tàbí vigilante ọmọ Yorùbá tó dára ẹ lójú ẹ lọ gba àwọn kan máa tìbọn tí ò bá níbọn nínú ẹ sọ fún pé ẹ nídìí ẹ lọ gba àwọn kan ṣọ́ school yín wọ́n ń bọ̀ wá attack school yín wọ́n dẹ̀ máa kó àwọn ọmọ lọ tán bá fi lè kó 20 lọ be rest assured wípé tán bá máa tiẹ̀ release wọn ò lè fún wọn yín ní 20 yẹn mọ́ Ọlọ́run ní jẹ́ kọ́ ọmọ tèmi ó sí lára wọn Ọlọ́run dẹ̀ jẹ́ kọ́ ọmọ tiẹ̀ sí ń bẹ̀ ṣùgbọ́n ọmọ ẹnìkan ló máa wà nú ẹ̀ ó kù sọ́wọ́ yín ẹ̀yin private schools mo máa sọ tèmi mo máa kétò ìyẹn náà lọ bẹ́ẹ̀
ẹni bá wù kó Power múra. off. Ẹni bá wù kó múra, ẹni bá wù kó má múra. It's left for gbogbo wa. Èmi á sọ tèmi, mo dẹ̀ ti ń sọ, ó kù sọ́wọ́ àwa. Now, tí mi bá ní parọ́ fún yín, ẹ̀yin landlord and landladies association, ìtẹ́ lè ṣe mo ti sọ fún yín o. Ẹ lọ kóra jọ, ẹ sọ fún gbogbo ilé kankan tó wà lábẹ́ àkóso yín kan lọ ra fèrè, ẹ lọ wá irú fèrè tán lè rà tó jẹ́ pé tán bá fọ́n tí gbogbo àdúgbò máa mọ̀ tán lè jí, òun ni kẹ́ ẹ lọ ra, ẹni kí ilé kankan rà á. Ó lè má wọ́n, èmi máa lọ ṣiṣẹ́ lé lórí lọ́la tí n bá ti ṣe findings mi tí mo ti rí irú fèrè tó dáa tán lè lò, màá gbé wá sórí afẹ́fẹ́, màá fi hàn yín ẹ̀ rí kí gbogbo ẹ̀yin láńlọ́ọ̀dù ẹ sọ nínú àdúgbò kẹ́ ẹ lọ rà á. Anytime they will attack you, mo guarantee yín ni ẹ̀ẹ́dẹ̀ múra lẹ̀ kẹ́ ẹ tó tají, kẹ́ ẹ tó rántí pé ó yẹ kẹ́ ẹ mú àdá, ẹ fẹ́ mú ayẹta kan, ẹ fẹ́ mú gbogbo ẹ̀, kẹ́ ẹ tó rántí gbogbo ẹ̀, wọ́n á ti pa díẹ̀ lára yín. Atakóró wọnú àdó kì í mọ́mọ́ ẹ̀ wọ bẹ́ẹ̀. Bí wọ́n bá lájẹsára tó láyẹta tó olókìgbẹ́ tó ní gbogbo ẹ̀, ọmọ tiẹ̀ ń kọ́ tó ní, àwọn tẹ̀jọ́ ń gbélé kọ́sán ní. Atakóró wọnú àdó ni o, mo ti sọ tèmi fún yín, ntẹ́ lè ṣe lèmi ti sọ yẹn, ẹ bá wa pín program yẹn ṣí ẹ̀. So ìyẹn dúró bẹ́ẹ̀. Now kí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ drone tààrà. Èkó information tó wa létí pé Tinubu mọ̀ yín pé Nàìjíríà ti pín. In tó wá gbìyànjú láti ṣe ni wípé kò fẹ́ kí Èkó yẹn kó wà lára ilẹ̀ Yorùbá, ó fẹ́ yọ Èkó kúrò. Tinubu sọ categorically wípé Lagos State is a country on its own from onset. Mo dẹ̀ ń guarantee ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ Èkó yìí pé tẹ́ ẹ bá gbé gbèsè yẹn tẹ́ support Tinubu pé kò dá dúró, ẹ jẹ́ palaba ìyà, ẹ jẹ́ dẹ́ndẹ́ ìyà. Ìdí ni wípé number one, tẹ́ ẹ bá fagídí sí pé ẹ fẹ́ lọ, kò sí ilẹ̀ Yorùbá tó kù tó máa bá yín ṣe. Number one, ebi apá fòtòfòtò sí yín lórí. Number two, gbogbo ọmọ Yorùbá tó bá wà lẹ́kọ̀ọ́ wọ́n á jáde kúrò lọ́dọ̀ yín. Gbogbo ń tẹ́ ń pọ́nlé tẹ́ ń ṣe gìràgìrà lé lórí, ó tán fún yín nìyẹn. Ilẹ̀ wo lẹ ní lẹ́kọ̀ọ́ tẹ́ fẹ́ fi ṣoko? Ilẹ̀ wo lẹ fẹ́ fi ṣe àgíríkì lẹ́kọ̀ọ́? Ṣé inú omi tẹ́ wà yẹn? Àjọ pinni. Ṣùgbọ́n mo ń garanti pé ilẹ̀ Èkó ilẹ̀ Yorùbá ni. Ẹ má rò pé Lagos State nìkan ló ní resources. The reason why Lagos State is like bó ṣe rí yẹn kò ju wípé àwọn òyìnbó tètè lajú síbẹ̀, wọ́n dẹ̀ gbabẹ̀ wọlé, Èkó dẹ̀ tibẹ̀ develop. Kò sí kan tó wà lẹ́kọ̀ọ́ sí òsì ní Gbọ́kọ̀dá l'Ondo State. They have ocean, Atlantic Ocean in Lagos. We do have it in Ondo State. Even we have deep sea in Ondo State and Lagos State doesn't have. So ẹ má gbé sentiment wá. Tinubu ẹ tètè lu agogo sétí ẹ̀ gbọ́nrangbọ́nran pé kì í sọmọ Èkó kó má wá dájà sílẹ̀ láàrin Èkó àti Yorùbá. Ilẹ̀ Èkó belongs to Yorùbás. Àwọn tó tẹ Èkó dó ìran wọn ìran Yorùbá ni. Àìdá Erelu Elébùté náà ló dá Èkó sílẹ̀. Erelu Elébùté ọmọ Boni is Yorùbá. Ìtàn sọ fún wa pé is originally from Awori. Awori dẹ̀ ní historically originally they are from Ifẹ̀. Àwọn Àwórì. So kẹ́ ẹ má gbé ìtàn tí ò ṣe é sọ, kẹ́ ẹ má rò pé Tinubu nífẹ̀ẹ́ yín. Tinubu ò nífẹ̀ẹ́ yín o, ó fẹ́ bà ti Èkó jẹ́ ni, ó fẹ́ fi ṣe kàkà kí eku má jẹ sèse, á fi ṣàwàdànù. Ìkàrẹ́ á ní ìyẹ́kùsímọ́ ní jẹ èsè, á kúkú kúnra. Ìjẹ̀bú á ní kàkà kí eku má jẹ ẹwà sèse, á kúkú fi ṣàwàdànù ni. Ẹ̀yin Ìjẹ̀bú ṣé mo mọ̀ ń fọ́? Ṣé mo fọ́ yé ṣé yé yín? So ìtí Tinubu fẹ́ ṣe nìyẹn o, kàkà kí eku má jẹ sèse, á fi ṣe àwàdànù, òun ló fẹ́ fi ṣe o. Information yẹn di ọwọ́ wa ipò tí ń gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn international body lóríṣiríṣi. That tells you pé Tinubu fúnra ẹ̀ mọ̀ pé Nigeria will pín, Nigeria has pín, ó mọ̀. Ṣùgbọ́n because of his selfish interest, ẹ̀yin èèkàn nílùú Èkó, ṣé mo pé mi ò ń bá wọn sọ pé Tinubu ò ṣọmọ Èkó? Gbogbo Ìdágbìjí ni, Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni, kìnnì kan ni, èmi ò ń bá wọn sọ, kò dẹ̀ kàn mí. Either Tinubu ìsọmọ Èkó or kì í ṣọmọ Èkó, kò kàn mí. All I know is ọmọ Yorùbá ni. Tó bá dẹ̀ sọ pé òun ṣọmọ Yorùbá is left for him. So therefore
ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèkàn lẹ́kọ̀ọ́ ẹ dìde kẹ́ ẹ jẹ́ kó mọ̀ sí i pé Lagos State is Yorùbá territory. Ilẹ̀ Yorùbá ni. Ìran Yorùbá ló lẹ́kọ̀ọ́. Ìran Yorùbá ló ní Èkó. Ẹ jẹ́ kó mọ̀. Thank you for the star. Máyọ̀wá Eléníyàn. Bless you. Ẹ jẹ́ kó mọ̀ o. So tẹ́ ẹ bá ti rọra ẹ̀yin tèkó mo sọ rally Èkó ló ti ẹ̀yẹ ká kọ́kọ́ ṣe. But now we will start the planning right away now. I don't live in Lagos, mi ìgbé l'Èkó, but Èkó belongs to gbogbo wa. A ti bẹ̀rẹ̀ ìpàdé meeting Èkó, rally Èkó is going to hit. Mo pè ní ọ̀gbálẹ̀gbárawé rally. Ṣé ẹ rí èrò tẹ́ rí l'Ondo state, èrò tẹ́ rí ní Èkìtì state, èrò tẹ́ rí l'Óṣogbo, gbogbo mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ kò tí ì ní tó ìlàjì èrò tó máa wá sí tèkó. A fẹ́ mì ní ẹ̀ gan ni káwá wo iye tán fẹ́ pa. Yorùbá, Lagos State is Yorùbá territory. Ilẹ̀ Yorùbá ni. Èkó ni wọ́n ń jẹ́ Èkó àkété. Èrèlú Elébùté ló dá Èkó sílẹ̀ lọ́dún náà lọ́hùn, lọ́dún tó ti pẹ́. So ẹ jọ̀ọ́ ẹ bá wa ẹ sọ ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Tinubu, ẹ sọ fún Tinubu pé kó jọ̀ọ́ pé kó má try tí ò yẹ o, kó má rọra kó Èkó sí ìyà. Ogun State, Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Ondo State, Èkìtì State, Kwara State, Kogi State, Ìṣẹ̀kírì State and Edo State díẹ̀díẹ̀ àwọn ló ń jẹ́ Èkó o. Àwọn ló ń jẹ́ Èkó. Tí ẹ bá fi lè yọ gbogbo ẹ̀ tí wọ́n kúrò, ìtura you will be surprised. So it is better kẹ́ ẹ gbọ́ sí information yẹn from reliable source láti gbọ́. Kì í ṣe pé bóyá a fi ń sọ àsọdùn. From reliable source. Ipe ó ti ń jókòó ìpàdé pẹ̀lú àwọn international organization pé Lagos State want to be on their own. Wọ́n fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n dẹ̀ ń claim ẹ̀ pé Equatorial Guinea wọn ò tó Èkó in population in land mass. Wọ́n claim ẹ̀ pé Equatorial Guinea kò tó Èkó. Essentially ìṣàbí kí náà pé wọn ò tó Èkó. In tó ń claim tán ló ń sọ nìyẹn. So they were now ready to get out of Yorùbá land. Ẹ̀yin tèkó ìyà ò ní jẹ́ pọ̀npọ̀n yín o. So it is better. Ẹlòmíì ti now for example Olúọ̀kẹ́ Owó is a billionaire, silent billionaire. Ṣáyé mọ̀ pé kì í ṣe ọmọ Èkó, ọmọ Ìwó ni, Ìwó Olódò Ọba, ọmọ bíbí ìlú Ìwó ni, and is a billionaire in Lagos. Ẹ̀yin Èkó fẹ́ dá dúró, kí lẹ fẹ́ kó ṣe? A fi ìlú yín lẹ̀ fún yín, á wá develop bìkan nílùú ẹ̀. So there are many reasons that you need láti gbé gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé wọ̀nyẹn. Ẹ ní ìdí ẹ̀. So it's better kẹ́ ẹ má rọra jẹ́ kí Tinubu kó ba ti yín jẹ́. Ẹ rọra ẹ̀yin tẹ́ bá súnmọ́ Tinubu ẹ pé kẹ́ ẹ sọ fún pé kó jáwọ́ nápọ̀n tí ó yọ. I'm going to discuss this with someone tó ń pariwo Tinubu ní gbogbo ìgbà. Ó máa ń ṣáàtì pẹ̀lú mi, he's my brother. I can't forsake him. He shouts with me always. He's my brother. Oh, ẹ ti mẹni tí mò ń sọ. Gbogbo ìgbà Tinubu must be president. Is Tinubu or Yorùbá nation? Tinubu or Yorùbá nation? Mo fẹ́ lù lọ́rọ̀ ẹnu gbọ́. Màá fẹ́ mọ̀ bóyá gbogbo ohun tó wá ń sọ yẹn bóyá o support kí Èkó máa lọ tiẹ̀. Kì í ṣe pé tí Èkó bá lọ pẹ̀lú bá wa Yorùbá tó kù kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Resources táwa gan ní Ondo State ṣé Èkó ni. It's not a matter of ẹnu. Ọlọ́run tó mọ bó ṣe ń ṣètò gbogbo nǹkan mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ẹrù òbódo ti wà. Táwa fẹ́ lọ ẹ jẹ́ kán lọ. Ṣùgbọ́n àní gbà because Lagos belongs to Yorùbá. Ìran Yorùbá ló tẹ Èkó dó. So Tinubu ò lè wá pàṣẹ kó sọ pé òun fẹ́ pín, it's not possible. In tó bá lè mú káwọn Yorùbá tó wà ní Benin Republic, àwọn àjàṣẹ́, àwọn ègùn, àwọn àgànyìn tí gbogbo wọn parapọ̀ tán sọ pé dandan Yorùbá làwọn pa wọn padà bọ̀ nílé. Mélòó wá lè kó? Irọ́ lẹ pa. No. Ẹ tó bẹ́ẹ̀. Tinubu ò tó bẹ́ẹ̀. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Mo tún ti sọ yẹn, mo ti kúrò lórí ẹ̀. Kò ní bàjẹ́ fún wa. Iṣẹ́ tẹ́ rán mi mo jẹ́ o. Iṣẹ́ tí kì í gbé rán mi. Mo tún padà sórí ẹ̀ kí n tó sọ̀rọ̀ ọ̀rọ̀ kí ni. Ẹ̀yin landlord association káàkiri ilẹ̀ Yorùbá. Kò sí gbogbo ilẹ̀ Yorùbá tí wọn ò ti ṣe landlord association.
ẹ lọ kóra yín jọ kẹ́ ṣe pàdé kí gbogbo ilé kọ̀ọ̀kan kẹ́ lọ ní fèrè tẹ́ máa fi pera yín wọ́n á bẹ̀rẹ̀ sí ní attack yẹn any moment from now. It is the government that refuse to work with us. Àwa ní information tá à ń gbà lẹ́nu tí mo jókòó sí bí olóye information tó ti send sí mi kì í ṣe gbogbo ẹ̀ lálẹ́ wa máa sọ lórí afẹ́fẹ́. So àwa ti ń gba information a dẹ̀ ń sọ ní gbogbo ìgbà. It is government that refuse to work with us. So mo sọ fún yín ẹ̀yin landlord and landladies association ẹ lọ ṣe ìpàdé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní àtàkì ilé sílé àdúgbò sádùúgbò kẹ̀tíkẹ̀tí ni wọ́n ń rù wọ́n wá ẹ lọ sẹ́kìtì kẹ́ lọ́gbọ́n tó ṣẹlẹ̀ ńbẹ̀ wọ́n ń rù wọ́n dé Èkìtì lẹ́kùnrẹ́rẹ́ wọn ò tiẹ̀ wá fi pamọ́ lẹ́nìí wọ́n mú àwọn èèyàn lọ́ba Adésídà road l'Ákúrẹ́ tán fi mọ́tò lóòdù wọlé tìbọntìbọn lọ́ba Adésídà road, the most popular road in Àkúrẹ́ in Ondo State. So ẹ lọ múra mo tún sọ ni o mo repeat yẹ ẹ̀yin proprietor and proprietress of private schools ẹ lọ di àmùrè wọ́n á jí ọmọ yín gbé kò sí ní tẹ́ máa ṣe o tẹ́ ẹ bá ti ní security tó dára ẹ̀ lójú wọ́n á jí gbé wọ́n á kó wọn. Mo sọ o today is 10th of June 2021 10th of June 2021 ọjọ́ kẹwàá oṣù kẹfà ọdún 2021 mo sọ Ọmọlúkà ni mò ń jẹ́ ẹ lọ kọ sílẹ̀ àwa sọ ó wù yín ẹ gbọ́ ó wù yín ẹ má gbà. I am not a commissioner, I am not Agbekoya, I am not OPC, I am not anything, but I am a broadcaster, I am a media man and I receive informations. Mo dẹ̀ ń sọ ìgbà tí mo sọ pé wọ́n fẹ́ parí àwẹ̀ kan tó bẹ̀rẹ̀ sí ní strike ṣé mi ò sọ wọ́n parí àwẹ̀ ṣé kò lóye ìlú tán ti attack wọ́n ti attack Ìṣàgàm wọ́n ti attack Ògìjò ní Ìkòròdú wọ́n ti attack ibì kan ní Abẹ́òkúta wọ́n ti attack Ìgàngán wọ́n ti attack Ìmẹ̀kọ Àfọ̀n lẹ́nu tí wọ́n parí àwẹ̀ wọ́n dẹ̀ attack l'Èkìtì màá sọ mo tún sọ ilé ìfún yín báyìí plan tán ní o schools wọ́n fẹ́ attack ẹ̀ then àdúgbò sádùúgbò tán bá dẹ̀ ti wá tán bá ti pa iye àwọn èèyàn tán fẹ́ pa tán sọná sílé tán fẹ́ sọná sí kẹ́ ẹ tó ríran rí wọn wá lọ for that kíyẹn kẹ́ ẹ kó lè stop ẹ fúnra yín sọra yín dọlọ́dẹ ládùúgbò kankan 1 2 ẹ lọ ra wíìzù tó dáa tó sound ẹ lọ rà á tó bá ti ń di gbọ̀ngàn bí eléyìí kẹ́ gbé fèrè yín sẹ́nu kẹ́ fọ́n kí gbogbo ilé gbọ́ tó bá dẹ̀ ti fọ́n ẹ jí ọmọ kékeré tó bá wà lè jí sílẹ̀ ẹ jí everybody ẹ jẹ́ kán wà tàlát advice tèmi nìyẹn. Now mo fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ contribute fún drone tá a sọ pé a fẹ́ rà mo ṣe àlàyé fún wa ó lélẹ̀ tí mo sọ pé mo fẹ́ kọ́kọ́ rà tẹ́lẹ̀ but for some reason I wa decide pé wọ́n wá give advice pé we should go for this. This is the Phantom mo ti lórí ẹ̀kọ́ dùn so Phantom 3 professional tara òun ni so mo sọ fún yín wípé a máa rà á. This is the Phantom 3 professional tí a get. Phantom 4 olóye tán tà 900 1 million but this one is is eléyìí báyìí pẹ̀lú extra battery tara sí ó kú sí 590,000. I will show you the receipt. I'm coming. So mo fẹ́ try láti fi hàn wá oore iṣẹ́ tẹ́ rán mi mo jẹ́ o mo ń charge battery yẹn lọ́wọ́ ń sìn and this is the adapter, this is the control interface control ẹ̀ so ire mo jẹ́ iṣẹ́ tẹ́ rán mi o ṣùgbọ́n mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti contribute mo dẹ̀ ti sọ nǹkan kan mo ní don't stop contributing because tẹ́ ń wò yìí we need more than 3 or 4 sí state kankan ṣùgbọ́n ibi kan náà láti máa bẹ̀rẹ̀ bó jẹ́ yọ kankan ara kó wọ state kankan lọ bá a ṣe ra yìí a máa rà sí Èkìtì a máa rà sọ́ṣun a máa rà sí Kogi
a máa rà sóyè Kwara, a máa rà sọ́yọ́, a máa rà sógùn, ó dẹ̀ máa wọ Èkó náà as well. So ẹyọ kan tá a ṣe rà ní ẹ jọ̀ọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní contribute right now ká tún lè ra another one sí another state. Òun rèé o, ẹ rí o, tuntun ní o. Mo já fúnra mi ni mo já nínú pálí. I'm coming. I want to show you the receipt. I want to show you the receipt. So ẹ jẹ́ kí ọmọ tí mo ní kó tán iná lọ fẹ́nìkan tán jẹ́ so that màá lè fi receipt yẹn màá lè fi hàn yín. So possible. Ẹ̀yin tí ẹ ti rí drone yẹn sìn à ń bẹ̀ yín ni wípé kẹ́ ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí this is the receipt. Òun rèé mo fẹ́ kẹ́ ẹ rí ni o, ẹ wo price yẹn 593,000. Òun rèé 593,000. Òun nìyẹn, this is the receipt, the extra battery and the Phantom 3 Professional itself. Òun rèé. Now mo dúpẹ́ fún ẹ̀yin tí ẹ contribute. Bá mi padà plug yẹn ní mo ṣe sọ fún mi. So plug ẹ kó máa charge. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ràn wá lọ́wọ́ tá a fi ra ilé yìí. Kò dẹ̀ tí ì tó a tún fẹ́ rà sáwọn other state. Ẹ máa continue kẹ́ máa contribute. A dúpẹ́ lọ́wọ́ yín. Àréyàn kan tó fún wa 200,000. Òun ló jẹ́ kó yáwọ́ tá a fi lè tètè rà. Ẹ jọ̀ọ́ 50, 20, 100 tẹ́ bá tún dájọ́ sínú àkáǹtì tí a ní a tún ṣá a tún order fún another one a gbé yẹn sí another state. Iṣẹ́ a tún máa lọ ńbẹ̀ a hand over ẹni tó bá máa lò ńbẹ̀. Mo bẹ̀ yín ni mi fi sí agídí. Àbáyọ̀mí Òsénì, chat with me to have the number. A fẹ́ place account sí public so that Nigeria government ò ní wá bá wa sọ pé kan dédé lọ block account wa. But ẹ chat pẹ̀lú nọ́mbà WhatsApp tí mo fẹ́ fi síta yìí. Máa pin ẹ̀ ẹ̀yin ẹ kàn sọ pé send the account for the drone. Ó tán ní tẹ́ máa sọ nìyẹn. Send the account for the drone. Ntí ẹ kàn máa send sí message nìyẹn. Tẹ́ bá ti send ẹ̀bẹ̀ yẹn màá send account drone fún yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ran Ọmọlúkà lọ́wọ́ as in media outfit wa tẹ́ kàn fẹ́ ràn wá lọ́wọ́ pé okay Ọmọlúkà ilé ìfúnṣẹ́ tó ń ṣe ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá send ẹ differentiate ẹ pé oye báyìí fún drone oye báyìí fún ìwọ. Tó bá dẹ̀ jẹ́ drone nìkan lẹ fẹ́ ṣe ẹ jẹ́ ká mọ̀ pé for the drone ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. So I have my own personal account tí mo fi ń gba nǹkan tẹ́ bá fẹ́ fún mi. Eléyìí tó dẹ̀ wà fún drone ọ̀tọ̀ ni ẹjọ́ dó èmi mo la àkáǹtì méjèèjì but mo dedicate kan fún anything tó bá jọmọ́ pé a fẹ́ ra nǹkan tó jọmọ́ tilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé mi ò wá rí pé ẹ mowó wá mo fẹ́ ra nǹkan báyìí n tí mo fẹ́ ṣe first tí máa ṣe òun lọ́rọ̀ drone ó ẹ̀dẹ̀ ti dá mo ti rí owó pé mo ti ra ẹyọkan yẹn dé ẹ̀dẹ̀ ti rí dé pálí yẹn fún mi lẹ́ẹ̀kan kí tún fi àwọn tí ò tí ì rí tẹ́lẹ̀ gbé wá òun rèé o Phantom 3 Professional àti rà o. So òun ní pálí ẹ̀rí mo ti ní ká plug ẹ̀ wọ́n ń charge ẹ̀ lọ́wọ́. So bá mi mú dání ẹ ṣe. So ìyẹn dúró bẹ́ẹ̀ o. Gbogbo àwọn equipment inú ẹ̀ rèé gbogbo àwọn equipment inú ẹ̀ gbogbo ni ara àwọn equipment inú ẹ̀ nìwọ̀nyí. Wọ́n ń charge òun fúnra ẹ̀ mo ń charge ẹ̀ lọ́wọ́ for setting up so they can lè set ẹ̀ ara àwọn equipment inú ẹ̀ nìyí. So ara àwọn tools ẹ̀ òun nìyẹn. So let me be so I want to that is it. Jimmy Adeniyi, Oyo State alone needs more than 20 drones for security surveillance of all the villages. That is the fact. At least kò sí state kankan tí ó yẹ kó ní mẹ́ta ó kéré but ká tiẹ̀ sì bẹ̀rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ṣe bá àti ra ẹyọ kan kúrò báyìí ó ti dín lára interfera. So ẹ tún contribute kó tún pé ká tún ra ẹyọ kan tẹ́ bá dẹ̀ contribute rapidly tó pé méjì á tún order fún méjì wá má tún kó wá hàn yẹn jẹ́rìí Ọmọlúkà má tún kó wá ẹ̀ tún rí
n tẹ́ fi ránṣẹ́ owó méjì ló rà o ire ẹ̀ tún rí. So mo appreciate yín. Mojísọ́lá Fáyẹmí, where is the government? Àbí kì í ṣe kan tó sọ ni, where is the government? We are not going to wait for the government. Bọ́lá ti tó Adérìntọ́, ẹyọ kan tí mo gbé wá hàn yín yẹn tó bá mi gbé wá. Gbé kìíní yẹn fúnra ẹ̀ wá, not the ìyẹn kọ́, the something is off. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn láti inú pálí ẹ̀ yẹn 590,000 ní pẹ̀lú extra battery, bá mú extra battery ẹ̀yẹn wá pẹ̀lú extra battery tá a rà sí torí battery ẹ̀ ò kì í pẹ́ ẹ mọ̀ pé ó fò lókè ni battery yẹn ò kì í pẹ́ sódà kó má di pé à ń ṣe iṣẹ́ lọ tí battery lọ tó bá lọ à á tètè tún sọ kalẹ̀ padà à tún fi additional battery sí. This is the extra battery tá a rà sí. So gbogbo ẹ̀ pápátá bó ṣe wà yìí kájà sọ pé 600,000 torí 7,000 péré ló dín ní 600 yẹn. Ẹ lè fẹ́ gbódìdí kan fún akẹ́sàn owó ẹ̀ Ọlọ́run bless ẹ̀yin kan ju yẹn lọ bá fi sọ̀rọ̀ gbé pẹ̀lú kí ẹ̀ má gbé girigiri rọra gbé pẹ̀lú kí ẹ̀ gbé sórí ibẹ̀ yẹn anything ò gbọ́dọ̀ kàn bẹ̀. So nítorí ní kí n ṣe dájú sí ní I can't just do that, my brother. Thank you very much. Jumi J, mo rí nǹkan tẹ́ ẹ send sí wa, but I'm going to call Chief to confirm before I come to kí n tó wá sórí afẹ́fẹ́ kí n tó máa sọ anything against the person. I can't just come online and be condemning someone without having fact. Chief Sunday Igboho náà ni wọ́n ń ṣe meeting lé lórí jẹ́ ká confirm lọ́dọ̀ Chief bóyá òun ti ṣe findings ó ti rí pé òótọ́ ni. Mi ò lè wá kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní condemn without fact. I can't do that. That is Ọmọlúkà. So àti ra yẹn ó ti lọ ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ràn wá lọ́wọ́ àyè yẹn ṣí sílẹ̀ please do. I have my number there. I want to open the ojú òpó kẹ́ bẹ̀rẹ̀ sí ní pè. Mo ti sọ at least state kankan we need 3 but tá a bá sì rẹ́yọ kọ̀ọ̀kan àmọ́ pé ẹyọ kọ̀ọ̀kan tiẹ̀ ti wà. So n tí à ń gbìyànjú láti ṣe ń sìn nìyẹn. Ṣé understand? So ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé kan fún wa ẹ free. Ẹ̀yin tẹ́ bá fẹ́ yes 600 Emmanuel Odeon is 600k. Ara àwọn tó tẹ̀ láwọn fẹ́ tà fún wa ní 650 kó tó di pa wá gba ọ̀ndà ẹnìkan ká tó wá rí ní 593 tó bá dé yẹn with extra battery yẹn. So ó vary price vary. Phantom 4 is 890, 900 and 1 million naira respectively. So tá a bá dé lágbára Phantom 4 we go for Phantom 3 Pro. So ìyẹn la ṣe ránṣẹ́ ń sìn. Oni baby Moses, please don't let me explain the function of this machine. It's a camera, simple as ABC. You don't need to know the details about bó ṣe ń ṣiṣẹ́. It's a camera, anybody can buy it. So ẹ gbàgbé tẹ́ bá dẹ̀ fẹ́ bá mi ẹ lè pè mí lẹ́yìn ètò. Mo ti ṣojú òpó lẹ́ẹ̀bẹ̀ sí ní pè wá ẹ̀yin tẹ́ bá fẹ́ call 070 WhatsApp only 07046092484 respectively ẹ bá wa pè sí WhatsApp ẹ má pè direct. Is Kogi State part of Oduduwa Nation? Yes, of course. Kogi State is part of us. Not all Kogi State. Àwọn local government tó jẹ́ tiwa ní Kogi State a mọ̀. Àwọn tó jẹ́ okun, àwọn ní tiwa, àwọn bíi Lọ́kọ́jà, àwọn bíi Kàbà, àwọn Ẹ̀kìrìn Àdé, àwọn Òró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ Yorùbá ni wọ́n, a mọ̀ wọ́n. So ẹ má jẹ́ ká jiyàn rárá lórí apá ibẹ̀ yẹn. Àmọ́ àwọn tó jẹ́ tiwa àdèmọ̀ àwọn tí ò ṣe tiwa ní Kogi State ẹ bẹ̀rẹ̀ sí ní pè 070 46 092484 ẹ̀yin tó bá fẹ́ contribute fún drones yẹn kọ́ ti wọlé tẹ́ bá fẹ́ contribute nọ́mbà yìí náà lẹ́ máa send message sí tàbí tẹ́ máa pè ẹyọ kan lára owó ẹ àti ìràdé ẹ gbóhùn sókè màmá mi. ẹ ká sọ. Dádì wa ẹ ṣé o ẹ má bínú ẹ ṣeun. ọ̀gá mo rí mi mọ́ máa dúpẹ́ lọ́wọ́ yín ẹ rí lè try gan.
Ọlọ́run á dúró tì yín, Àmín, Ọlọ́run ní àṣẹ. dójú tì wá o. àṣẹ Gbogbo àṣẹ àwọn Oòduà náà Ọlọ́run á gbé wọn. àṣẹ Mi ní pẹ́ lórí fóònù. Nǹkan tó ṣẹlẹ̀ ní fi àwọn kan ó láwọn kan mi ti fẹ́ sọ. Ok. Ṣẹ́rí kíní tẹ̀ra yẹn. Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn máa pè yín, wọ́n máa fẹ́ mọ nǹkan tẹ̀lé fi ṣe. Ọ̀rọ̀ mi yé yín mi ní sọ́ọ̀jì. ó ti yé mi nídìí láti sọ. Tó ti yé yín because àwọn olórí burúkú ẹ̀ náà lè pè kọ́ ṣe bíi tiwa tó ti yé yín. Bẹ́ẹ̀ni Kọ́lọ̀ ṣáà máa tì wá lẹ́yìn, kọ́lọ̀ máa tì wá lẹ́yìn, ẹ ní ṣíṣe o. Ẹ bá kí everybody, Ọlọ́run á dúró tì yín. Èmi náà Àmín, máa àṣẹ. kó ránṣẹ́ sí yín láìpẹ́. ó dáa Ẹ ti gbọ́? ẹ ṣeun adúpẹ́. No problem. Ẹ ṣe gan ni, no problem. Ẹ Yes, ṣe. sir. Ẹ bá mi send the account ẹ jọ. Okay. Ṣé gbọ́? Thank you. I'll send it. Ẹ ṣeun. Now ẹ jẹ́ ká tún gbé another call. Okay. Ẹ gbóhùn sókè à ń gbọ́ yín. Ẹ gbóhùn sókè à ń gbọ́ yín o. Ó ti cut. Ẹ pè wọlé 070 4609 2484. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ send the dollar send wave ẹ send there through send wave ẹ send the voucher code and confirmation code kẹ send there kẹ dẹ̀ send kẹ kọ message pé $100 $200 $300 tí mo send yìí o is for the drone màá mọ̀ so Ọmọlúkà ò ní ná jẹ́ èyí tẹ́ bá send there tẹ́ ẹ̀ identify màá ti rò pé mi lẹ fún màá ná iṣẹ́ yìí náà máa fi ṣe but màá ná sí nǹkan mi ni mò ń sọ yẹn so ẹ bá wa network yóò ṣe wá dáadáa nírọ̀lẹ́ yìí ó ti ń wọlé bẹ́ẹ̀ yẹn ẹ bá wa pè ká má pẹ́ lẹ́nu ẹ̀ rárá 070 46 09 2484 WhatsApp only ẹ bá wa pè Akimu Akanbi Ayinde. Please confirm to me if Yoruba group are coming to Lagos for rally on June 12th. Well, I don't know anything about that. I don't know much about that. But rally tá fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ àti ìmú date ẹ̀ a máa announce date ẹ̀ láìpẹ́. Meeting ti bẹ̀rẹ̀ a máa announce date ẹ̀. Ó dẹ̀ máa mílẹ̀ títì. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè network yìí ló ń delay àwọn èèyàn tí ò jẹ́ kan. Mọ̀mọ́ people will be trying to call but the network is just fumble. Network yẹn fumble bàjẹ́. Ẹ pè 070 network yẹn ti wà pa báyọ̀ ẹ pè Ọmọlúkà máa gbé ó ti wà pa. Ẹ gbóhùn sókè mò ń gbádùn yín. Ẹ pọ́ọ̀sì eléyìí tẹ́ fi ń gbọ́ wa ń sàlẹ̀ ẹ pọ́ọ̀sì eléyìí tẹ́ fi ń gbọ́ wa kẹ́ pè wá. À ń gbọ́ yín. June 12th rally will take place in Abeokuta. That is what we heard. Nta gbọ́ nìyẹn Abeokuta ni rally ti máa wáyé ní June 12th kì í ṣe Èkó. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá ẹ pè wá náà ká receive ìpè bíi méjì mẹ́ta nígbà tí kíní ẹ bá máa true sí i àwa di pé èèyàn kan máa pè nígbà 40 ìgbà 50 kò ní ráyè true ẹnìkan máa sọ̀rọ̀ lọ́wọ́ tá bá ti pè ẹja sọ ní tá bá fẹ́ sọ kánmọ́kánmọ́ ká dẹ̀ kúrò kẹ́lòmíì tún contribute so that kò ní sí pé mo ń gbìyànjú kò lọ kò ṣe so ẹ jọ ẹ̀bẹ̀ lábẹ́ 070 46092484 that is the number. Kó ló ní pé àwọn èèyàn pè wọlé again ẹ jẹ́ kí n tún padà sórí landlord and landladies association ẹ̀yin láńlọ́ọ̀dù ẹ̀yin lẹ súnmọ́ra yín jù tó bá jẹ́ láńlọ́ọ̀dù kan ló ń gbọ́ báyìí lọ sí bó dẹ̀ jẹ́ ẹ tẹ gbàgbé bóyá olórí bóyá chairman ní ìwọ tó jẹ́ láńlọ́ọ̀dù ní àdúgbò lè má jẹ́wọ́ ní chairman landlord association but òun gbọ́ ó jẹ́ member láńlọ́ọ̀dù àdúgbò ó dẹ̀ ń gbọ́ ohun tí mò ń sọ lọ sọ́dọ̀ chairman ní landlord association àdúgbò tiẹ̀ ṣe àlàyé yìí fún lẹ́kùnrẹ́rẹ́ tàbí kó o gbé jòkó kó o tan fídíò mi yìí fún kó o jẹ́ kó wò ó. So ẹ jẹ́ kó wò ó please tó bá ti wò ó kẹ gbé ìgbésẹ̀ nǹkan tí mò ń sọ fún yín ẹ gbé ìgbésẹ̀ lé lórí please
ẹ jẹ́ kí a pè wọlé 0704609 nẹ́tíwọ́ọ̀kì yẹn ń sálọ ń sábọ̀ but I'm gonna try my best. Anyway tábà dẹ̀ rí tó we are going to round up tábà tí nẹ́tíwọ́ọ̀kì ò bá jẹ́ káwọn èèyàn pè wá lásìkò yìí a máa round up. Ohio Adéròmú kò ní bàjẹ́ fún yín my brother always you are with me. à ń gbádùn yín o ẹ gbóhùn sókè bless you. Hello Olúkà. à ń gbádùn yín ẹ ṣeun. òwe kúṣẹ́ o. ẹ ṣe gan. òṣè dáadáa lẹ́wà. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Steve ló sọ̀rọ̀ láti Italy. ok mo ti rí bẹ́ẹ̀ yẹn. ṣé live lẹ́wà ni. bẹ́ẹ̀ ni o ṣe fẹ́ dá sí ètò live ni àbẹ́ fẹ́ pè mí lẹ́yìn ètò. mo fẹ́ dá sétò náà nítorí ó ní nǹkan tí wọ́n sẹ́ndì sí gúrùpù wa ń bíbá yìí. ẹ sọ̀rọ̀ nípa rally olójẹ́ kí ni. rally ti bo onímọ̀ ní kí n fi tó ilé sí because. rally ti bo. wọ́n ní pé kò ní kí láti mọ̀ pé protest ni pé then boundary ni wọ́n ti máa ṣe pé every state pé wọ́n máa ṣe ní boundary ni. I've never been informed wọn ò tí ì sọ bẹ́ẹ̀ fún mi so mi ò tí ì gbọ́. ok nǹkan tó sẹ́ndì sí group tí mo wà bíbá yìí ni olóyè kìíní. ẹ má follow ẹ tó bá rí bẹ́ẹ̀ tó bá jẹ́ nǹkan tó fẹ́ ṣe who are the people that decide that so wọ́n á gbé báwa ò tiẹ̀ dẹ̀ ní bá wọn lọ wọ́n á ṣáà sọ fún wa káwa mọ̀ ní tá a máa sọ so wọn ò sọ bẹ́ẹ̀ fáwa ẹ jọ̀ọ́. nǹkan tó sọ nìyẹn o pé Chief Ìgbòho náà pé wọ́n ti wà way of it pẹ̀lú Kóìkì náà. mi ò tí wọn ò tí sọ fún mi wọn ò sọ fún èmi. mo lè fọwọ́dù. ẹ fọwọ́dù ẹ bọ́tà kọ́ ẹ fọwọ́dù ẹ kò sí wàhálà má confam ẹ má wọrí má confam ẹ ṣe má confam ẹ ṣe ojú àwọn àgbẹ̀ wá sá o. àṣẹ Èdùmàrè ẹ ṣeun ẹ jẹ́ ká fáwọn míì láàyè ká gba ìpè kan sí ká tó round up. ẹ jẹ́ ká gba ìpè kan sí 07046092484 ẹ bá wa share mẹ́sẹ̀gì ẹ jẹ́ kó lọ dáadáa rẹ́rẹ́ ti rún ẹ sọ fún yín Ọlọ́mọlúkà ní lọ́jọ́kọ́ rẹ́rẹ́ ti rún Jumi J na scam wetin be scam o wetin be scam una tell me o I want to know wetin be scam o anybody má wá scam èèyàn bí o ẹ jọ̀ọ́ o Jumi J anybody má scam èèyàn o ẹ gbóhùn sókè last caller wa ní ẹ̀bà tí network ò ti jẹ́ káwọn èèyàn ráyè pè so ẹ gbóhùn sókè à ń gbọ́ yín à ń gbádùn yín tẹ́ ẹ bá ti pè wá tẹ́ ẹ ń gbọ́ tọ̀hún ẹ ní lè gbọ́ wa táwa bá ń bá yín sọ̀rọ̀ etí ò lè gbọ́ méjì à ń gbọ́ yín. Olúṣọlá Àjàyí don't broadcast what is not confirmed. Okay, mo ti gbọ́ ẹ sà. ẹ gbóhùn sókè. ló sọ ẹ ká ló sọ. ẹ ṣé o à ń gbọ́ yín o. ẹ yà sọ o. ẹ kú iṣẹ́ takuntakun o. ẹ ṣé gan. ẹ sà láti Lọ́kọ́jà mo ti ń pè o. ok. mo ní ìgbà mo ń wò pé dàgbé ọmọ Ondo ṣe fún mi. ṣé mi ọmọ Ondo State ni mí lóòótọ́ but ọmọ Yorùbá ni mí. nínú ọmọ Ondo State ní bọ̀ mo ní ìgbà ní ká má tó Lọ́kọ́jà lè níwà ìbá ní ká má rí sí Lọ́kọ́jà. ẹ pè mí lẹ́yìn ètò à ń bọ̀ Lọ́kọ́jà láìpẹ́ bọ̀ a fẹ́ sọ lórí afẹ́fẹ́ mo fẹ́ káwọn èèyàn kàn déédéé rí wà ń bẹ̀ so mi fẹ́ sọ ẹ pè mí after the program ẹ pè mí. ẹ ṣé. Thank you Fatukasi Ọlátúndé God will bless you Ayọ̀ Obembe God will bless you kò ní bàjẹ́ fún yàrá nílé gbé pè mí mọ́ nẹ́tíwọ̀kì ò jẹ́ káráyè ṣe nǹkan tí ó yẹ ká ṣe ok àwọn ọmọ mi wa kan fẹ́ bá wa sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbé.
màmá mi ẹ gbóhùn sókè a wà lórí ètò. Hello ma ẹ gbóhùn sókè hello à ń gbọ́ yín o. bẹ́ẹ̀ ni mà bẹ́ẹ̀ ni o a wà lórí afẹ́fẹ́ o. o lè gbé mi kúrò lórí spíkà mo lẹ́rọ̀ bẹ́ẹ̀ sọ. ok. ó yá o mò ń gbọ́ yín mọ́ mi mo ti ń gbọ́. No, mi sọ. Mi sọ. Tòótọ́ ni. Ok. Ok. Ó dà mọ́ mi mo ti gbọ́. Ẹ ṣé. Ọ̀rọ̀ Lagos State náà ni pé Tinubu ó ti gbẹ̀yìn ó ti ta Èkó. Ọ̀rọ̀ Tinubu yìí náà ni. Máa dá sí. Ó yá mo ti gbé. So n tí wọ́n bá mi sọ ọ̀rọ̀ tó dáa ni ọ̀rọ̀ tẹ́mi sọ fún yín lọ́wọ́lọ́wọ́ òun ni wọ́n ń kọ̀nfàmù ẹ̀ fún mi pé Èkó Tinubu ti tà á. Ẹ̀yin kan sọ pé bóyá rúmọ̀ tàbí kò ṣe rúmọ̀ well it's left for you but the person that told me kì í bá wọn sọ rúmọ̀ kó tó sọ̀rọ̀ jáde ó máa confam ó lẹ́nu ó làwọn dábẹ́ sí tún confam fún mi nísìnyí o ó ní confam fún mi yìí o ó kù sọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá a ní kẹjá ṣera wa lóṣùṣù ọwọ́ kẹjá ṣera wa lóṣù ọwọ́ ẹ gbà tó it's left for you. Another thing tí mo fẹ́ sọ ni wípé tán bá ní ká sòótọ́ gbogbo nǹkan tá à ń sọ afẹ́ragbá afẹ́ràwò kò yẹ ká wá sórí afẹ́fẹ́ wa máa sọ by doing that wọ́n á máa mọ gbogbo àṣírí wa wọ́n mọ ibi tá a fẹ́ dé wọ́n mọ ibi tá a ti ń bọ̀. Mo ti sọ báyìí on a normal ground tí n bá tún máa padà sọ bóyá ẹ̀kan in the next kó tún jẹ́ next week but ẹ ti mọ̀ yìí pé a fẹ́ ra nǹkan báyìí ẹ ṣe ìrànlọ́wọ́ ẹ má jẹ́ kó dìgbà tí n bá wá sọ lórí afẹ́fẹ́ mọ́ mo fẹ́ ra tọ̀hún mo fẹ́ ra ti bí mi ìfẹ́ ẹ jọ̀ọ́ wọ́n àkàn tó ń brief wa wípé bá a ṣe ń sọ pé a fẹ́ ṣe gbogbo ẹ̀ náà fi mọ àṣírí ẹ ti mọ ní tá a fẹ́ rà á dẹ̀ ti fi hàn yín ẹ ti rí this is part of it ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ ẹ jẹ́ ká ní mí ní sọ́jú yẹn lọ kò dìgbà tí ẹ sọ fún ara yín ìwọ tó gbọ́n sí sọ fún ẹlòmíì you as a person you have a friend that can contribute $500 for this. You have a friend that can give us $1,000 for this. You have a brother or uncle that can give us 200 pounds for this. Ẹ sọ fún wọn. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀ wọ́n á gbọ́ wọ́n á mọ importance nǹkan tá a fẹ́ ṣe fún pọ́n dandan ká gbé wá sórí afẹ́fẹ́ mọ́ òun náà ń bá mi sọ ń sin ó tọ́ dẹ̀ ni ẹ mọ̀ pé ọmọ olúkà mi ò ń ṣe bẹ́ẹ̀ ní tèmi mi ò ní but it has to do pé ó ti di dandan ni mo ṣe ń sọ mo dẹ̀ ti sọ báyìí ó tún di next week tó tún sọ tẹ́ ẹ̀ bá dá owó yẹn títí next week tẹ́ ẹ̀ dá ní bínú after all ẹ ti fún wa lówó ẹyọ kan sáà dẹ̀ ti rà dé ẹ ti rí tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a bá tún rí owó míì màá tún wá sọ fún wa a tún ti rówó ẹyọ kan a tún fẹ́ lọ rà ó màá tún gbé wá kàn yín ṣùgbọ́n bẹ́ẹ̀ dá ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbọ́ báyìí ẹ sọ fún ara yín request for the account tẹ́ máa san sí and I will give you that account pay it there
And if you want to send us dollar via SendWave, do that. But send the voucher code and the confirmation code, the two. Send the SMS in WhatsApp. Team Alofi retrieve any bank. Please. God bless you. Ọmọlúkà ní rí ju báyìí lọ. Ọmọlúkà lórúkọ mi. Ẹ bá wa share, ẹ bá wa pín, ẹ bá wa like, ẹ bá wa comment sí. And for those of you that ń wò wá ní YouTube, please help us share it, help us comment, help us like it, then subscribe. Just help me. By the grace of God, before the end of this program, very sure we are going to hit 5K subscriber. Ọjọ́ wo lánàá la ṣe bẹ̀rẹ̀, ẹ̀yin náà lẹ́ subscribe sí kíní wa. Bẹ́ẹ̀ bá subscribe kí láàsì, kí n sì ń dábẹ́ ṣe jáde, àfi tá a bá tan ara rẹ̀ wá jẹ́, kí n sì ń dábẹ́ ṣe. So ẹ subscribe síbẹ̀, ẹ jẹ́ kó wọ 5K lálẹ́ ìní, tó bá máa fi di lọ́la ká mọ̀ pa tún ti lé ní 5K. Kudos ẹ̀yin tèmi, mi ní tẹ́ lọ́wọ́ yín, mi ní bàjẹ́ lọ́wọ́ yín, kò dẹ̀ ní bàjẹ́ fún yín. Iwájú lọ̀pá ibi tí ń ré sí, iwájú lẹ́ẹ̀ mọ́ lọ, gbogbo ibi tẹ́ bá dẹ̀ ti mú kò ní gbẹ láéláé. Àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà, tójó tẹrùn, ilé alákàn kì í gbẹ, ilé yín ò ní gbẹ, àpò yín ò ní gbẹ, kò ní gbẹ fówó, kò ní gbẹ fọ́lá, kò ní gbẹ fọ́mọ, kò ní gbẹ fún àìkú baálé ọ̀rọ̀. Ilé mi ò ní gbẹ, kò ní gbẹ fówó, kò ní gbẹ fọ́mọ, kò ní gbẹ fún àìkú baálé ọ̀rọ̀. Ire gbogbo ni yóò máa wọlé tọ̀ wá wá láṣẹ Olódùmarè. A jọ celebrate independence ilẹ̀ Yorùbá ni lágbára Ọlọ́run. Kudos Oòduà á gbè wá o. Bye bye. Ẹ bá mi share, mo ti ń lọ. Èrò dẹ̀ sì pọ̀ bí o, Jésù gbà mí. Èrò yapa. Ẹ máa share. God will bless you. By the grace of God, ẹ pàdé mi ní 8 o'clock pẹ̀lú I have a special program with ìkànnì àwọn èèyàn wa alájà. Wọ́n alájà. Mo fẹ́ lọ bá wọn ṣe program lọ́wọ́lọ́wọ́ báyìí ní 8, so I will be there. Ẹ tún pàdé mi, màá ṣí ẹ rí wò. Láàárọ̀ lákùtùkùtù mo tún bọ̀ lórí ọ̀rọ̀ Èkó. Òun náà pè mí sí pé a gbọ́dọ̀ pariwo ẹ̀ torí nǹkan ti bàjẹ́ kọjá bá ṣe expect. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, bye bye, kò ní bàjẹ́ fún wa, ẹ ṣé o.